Oh Lord.
Father, again, we thank you for the opportunity given to us, even to listen to another message. Bàbá wa lẹ́kọ̀ọ́ sí, a dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa, pàápàá láti tẹ́tí sí iṣẹ́ ìránṣẹ́ nìkan. This message of today concerns everybody who is a Christian. Iṣẹ́ ìránṣẹ́ tòní ní ó mọ gbogbo ènìyàn tó jẹ́ Kristẹni. Without which, that Christian is an empty vessel. Láìsí èyí tó jẹ́ wípé irú onígbàgbọ́ bẹ́ẹ̀ ó jẹ́ òkú. I am praying, Father, that you come and teach us and fill us with the power of the Holy Spirit in Jesus' name. Nítorí náà bàbá mo ń gbàdúrà wípé kẹ́ wá kọ́ wa kẹ́ sì kún wa fún agbára ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù. That no one will hear this message and go without the power of the Holy Spirit in the name of Jesus. Tó bẹ́ẹ̀ gẹ́ tí kò sí ẹnikẹ́ni tí yóò gbọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí tí ó sì lọ láìsí agbára ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù. Because the people of the Old, especially in the New Testament, they were filled with the Spirit of God, and the Bible says, as men as are led, even by the Holy Spirit, they are the children of God. Nítorí pé àwọn ìgbàanì wọ́n kún fún ẹ̀mí mímọ́ Ọlọ́run, pàápàá àwọn tí májẹ̀mú tuntun. Bíbélì sì sọ wípé iye àwọn tí à ń ṣamọ̀nà fún láti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́ Ọlọ́run wá, àwọn ní ṣe ọmọ Ọlọ́run. Bless us with the power of the Holy Spirit in the name of Jesus. Ẹ bùkún fún wa pẹ̀lú agbára ẹ̀mí mímọ́ ní Bless us orúkọ with the power of Jésù. the Holy Spirit in the Ẹ name bùkún of fún wa Jesus. pẹ̀lú agbára ẹ̀mí mímọ́ ní orúkọ In Jésù. Jesus' mighty name we pray. Ní orúkọ Jésù, alágbára ni a gbàdúrà. In this message of today, Nínú iṣẹ́ ìránṣẹ́ tí òní yìí, is a message that concerns everybody who wants to get to heaven. ó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tí ó kan gbogbo ènìyàn tó fẹ́ dé ọ̀run. For without this particular presence of the person we are going to mention there, nobody gets to heaven. Tó jẹ́ wípé láìsí ìfarahàn ẹni tí a fẹ́ mẹ́nubà nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, kò sí ẹni tó lè dé ọ̀run. Because we have been marked and sealed with his power. Nítorí pé a ti fi àmì sí wa lára, a sì ti ṣèdìdí wa pẹ̀lú agbára rẹ̀. And we are going to look at this message, the topic which is, in your Christian journey of life, you need the Holy Spirit. A ń wo àkórí iṣẹ́ ìránṣẹ́ tó sọ wípé nínú ìrìn àjò Kìrìsìtẹ́nì ayé rẹ, o nílò ẹ̀mí mímọ́. In your Christian journey of life, you need the Holy Spirit. Nínú ìrìn àjò Kìrìsìtẹ́nì ayé rẹ, o nílò ẹ̀mí mímọ́. We are going to read from Galatians chapter 5, verse 25. A ó kà láti Gàlátíà orí 5 ẹsẹ̀ 25. If we live in the Spirit, let us also walk in the Spirit. Bí àwa bá wà láàyè sípa ti ẹ̀mí, ẹ jẹ́ kí a sì máa rìn nípa ti ẹ̀mí. In Matthew chapter 5, Nínú ìwé Mátíù orí 5 verse 8. ẹsẹ̀ 8. Blessed are the pure in heart, for they shall see God. Alábùkún fún ni àwọn onínú funfun, nítorí wọn ò rí Ọlọ́run. In the same Matthew 5:48, it says, be ye therefore perfect, even as your Father which is in heaven is perfect. Ní Mátíù orí 5 kan náà, ẹsẹ̀ 52, nítorí náà, kí ẹ̀yin kí ó pé bí bàbá yín tí ń bẹ lé ọ̀run ti pé. In Isaiah 55, verse 8. Nínú ìwé Àìsáyà orí 65, ẹsẹ̀ 8. For my thoughts are not your thoughts, neither are your ways my ways, saith the Lord. Nítorí èrò mi kìí ṣe èrò yín, bẹ́ẹ̀ ni ọ̀nà mi kìí ṣe ọ̀nà yín, lé Olúwa wí. In Acts chapter 1, verse 8. Nínú Ìṣe àwọn Àpọ́stélì orí 1 ẹsẹ̀ 8. It says, for ye shall receive power, after that the Holy Ghost is come upon you, and ye shall be witnesses unto me, both in Jerusalem, and in all Judea, and in Samaria, and unto the uttermost part of the earth. Ìṣe àwọn Àpọ́stélì orí 1 ẹsẹ̀ 8. Ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù, àti ní gbogbo Jùdíà, àti ní Samaria, àti títí dé òpin ilẹ̀ ayé. We want to read just a part of the Old Testament in Exodus 30, verse 31. A fẹ́ ka apá kan nínú májẹ̀mú láéláé nínú ìwé Ẹ́xódù orí Exodus 30, 30, verse 31. orí 30, ẹsẹ̀ 31. 31.
ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. And thou shalt speak unto the children of Israel, saying, This shall be a holy anointing oil unto me throughout your generations. Ìwọ ó sì sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé èyí ni yóò máa ṣe òróró mímọ́ ìtasórí fún mi láti ìrandíran yín. This anointing oil is meant for the priests Òróró ìtasórí yìí ó wà fún àwọn àlùfáà and for the Levites, àti fún àwọn ọmọ Léfì. which can also be compared to the Holy Spirit in these last days. Bákan náà tí a lè fi wé ẹ̀mí mímọ́ ní ìgbà ìkẹyìn yìí. So I want you to really listen to this message if you have not been saved, or rather, if you have not been filled with the power of the Holy Spirit, this is the time, or else you may not probably get to heaven. Nítorí náà, mo fẹ́ kó tẹ́tí sí iṣẹ́ ìránṣẹ́ yìí torí pé tó o bá ti gba agbára ẹ̀mí mímọ́, àkókò nìyí o, láì ṣe bẹ́ẹ̀ ó ṣeé ṣe kó má lè dé ọ̀run. In our Christian journey in this world, Nínú ìrìn àjò Kìrìsìtẹ́nì wa nínú ayé, there are ups and downs. onírúurú àwọn òkè àti odò ló wà níbẹ̀. Many have started the journey. Ọ̀pọ̀ ló ti bẹ̀rẹ̀ ìrìn àjò They yìí started well, tí wọ́n sì bẹ̀rẹ̀ dáradára. but up to a point, Ṣùgbọ́n nígbà tí wọ́n dé ìkóríta kan, for them to make it to the end, fún wọn gẹ́rẹ́ láti dé òpin, they backslided. wọ́n bojú wẹ̀yìn. Why? Because as a result of the love of the world, Kí ni èrèdí? Nítorí pé wọ́n ní ìfẹ́ ayé. which we have been warned against. Nínú èyí tí a ti kìlọ̀ fún wa. And in 1 John chapter 2, the Bible tells us about not loving this present world. Nínú Jòhánù kínní, orí kejì, Bíbélì sọ fún wa nípa wípé kí a má ṣe fẹ́ràn ayé yìí. Love not the world, neither the things that are in the world. If any man loves the world, the love of the Father is not in him. Ẹsẹ̀ ìkarùndínlógún, ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, ìfẹ́ ti Baba kò sí nínú rẹ̀. For all that is in the world, the lust of the flesh, the lust of the eyes, and the pride of life is not of the Father, but is of the world. Nítorí ohun gbogbo tí ń bẹ lé ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ara àti ìfẹ́kúfẹ̀ẹ́ ojú àti ìrere àyà kì í ṣe ti Baba bí kò ṣe ti ayé. And the Bible says, and the world passeth away, and the lust thereof. But he that doeth the will of God abideth forever. Bíbélì wípé ayé sì ń kọjá lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé. From this, we have been told not to love the world. Láti yìí lọ, a ti wí fún wa láti má ṣe fẹ́ràn ayé And anything that is in the world. àti ohunkóhun tí ń bẹ nínú ayé. The lust of the world, Ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, the pride of the world, ìrera ayé and every other thing that can throw you into sin. Àti- You need to run away from it. àti ohunkóhun mìíràn tí ó lè jù ọ́ sínú ẹ̀ṣẹ̀, o ní láti sá fún wọn. We have many examples in the Bible. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àpẹẹrẹ nínú Bíbélì. Because they refuse to obey the instructions of God in this passage you have just read, they went back into the world. Torí wípé wọ́n kùnà láti gbọ́ràn sí àṣẹ Ọlọ́run níbi tí a ṣẹ̀ṣẹ̀ kà yìí, wọ́n sì padà sínú ayé. If we look at John chapter 12, we are going to read only verse 6. Tá bá wo Jòhánù orí kejìlá, a ó wo ẹsẹ̀ ìkẹfà nìkan. John 12, 6. Jòhánù orí kejìlá, ẹsẹ̀ ìkẹfà. John chapter 12, verse 6. Jòhánù orí kejìlá, ẹsẹ̀ ìkẹfà. Verse 6. Verse 6. Ẹsẹ̀ ìkẹfà. This he said, this is Judas Iscariot, not that he cared for the poor, but because he was a thief. Ṣùgbọ́n ó wí èyí kì í ṣe nítorí ó náání àwọn tálákà, ṣùgbọ́n nítorí tí í ṣe olè. And he had the bag and bear what was put therein. Òun lè ó sì ní àpò, a sì máa gbé ohun tí a fi sínú rẹ̀. He was a thief. Ó jẹ́ olè. And also in Matthew chapter 27, Bákan náà nínú ìwé Matthew orí karùndínlọ́gbọ̀n. we are reading from verses 3 to 6 or to 3 to 5. Matthew 27, 3 to 5. Matthew orí kẹtàdínlọ́gbọ̀n
ẹsẹ̀ ìkẹta sí ìkarùn-ún. Then Judas, which had betrayed him, when he saw that he was condemned, repented himself and brought again the 30 pieces of silver to the chief priests and elders. Nígbà náà ni Júdásì, ẹni tí ó fi hàn, nígbà tí ó rí i pé a dá a lẹ́bi, ó ronúpìwàdà, ó sì mú ọgbọ̀n owó fàdákà náà padà wá ọ̀dọ̀ àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà. The Bible says he repented to himself, not that he repented that he has betrayed Jesus. Bíbélì sọ wípé ó ronúpìwàdà fúnra rẹ̀, ṣùgbọ́n kì í ṣe pé ó ronúpìwàdà nítorí wípé ó ti dalẹ̀ Jésù. He repented that he has taken the money. He never knew that, Jesus would not hide himself from being taken. Ó ronúpìwàdà torí pé ó ti gba owó yìí torí kì í ṣe torí pé ó rò wípé Jésù yóò fi ara rẹ̀ pamọ́ pé kí wọ́n má bàa lè mú. In verse 4, it says, saying, I have sinned in that I have betrayed the innocent blood. And they said, what is that to us? See thou to that. Ẹsẹ̀ ìkẹrin ó wípé, èmi ṣẹ̀ lí èyí tí mo fi ẹ̀jẹ̀ aláìṣẹ̀ hàn, wọ́n sì wípé, kò kàn wá, máa bójútó o. And he cast down, verse 5, the pieces of silver in the temple and departed and went and hung himself. Ó sì dá owó fàdákà náà sílẹ̀ ní tẹ́ḿpìlì, ó sì jáde, ó sì lọ ìṣó. If he had repented, he would not hang himself. Tó bá jẹ́ wípé ó ronúpìwàdà, kì bá má ti pokùnso. He hung himself and went to hell. Ó pokùnso, ó sì lọ sọ́run àpáàdì. Another person we want to look at is Demas. Ẹlòmíràn tí a fẹ́ wò òun náà ni Dẹ́mà. In Colossians chapter 4, verse 14. Nínú ìwé Kólósè orí kẹrin ẹsẹ̀ ìkẹrìnlá. Colossians 4:14. Kólósè orí kẹrin ẹsẹ̀ ìkẹrìnlá. Look, the beloved physician, and Demas greet you. Look, the beloved physician, and Demas greet you. Lúùkù, oníṣègùn olùfẹ́, àti Dẹ́mà kí yín. In 2 Timothy 4:10. Ní Tímótì kejì orí kẹrin ẹsẹ̀ ìkẹwàá. For Demas have forsaken me, having loved this present world, and is departed unto Thessalonica, Crescens to Galatia, Titus unto Dalmatia. Nítorí Dẹ́mà ti kọ̀ mí sílẹ̀, nítorí ó fẹ́ ayé ìsinsìnyí, ó sì lọ sí Thessalonica, Kriskeni sí Galatia, Titu sí Dalmatia. We can see the instance of Demas who was said of rarely falling Paul, but at the time he was fed up with life. He turned to this world and said, let me go and continue to enjoy the world. A lè rí àpẹẹrẹ Dẹ́mà, ẹni tí ó ń tọ Pọ́ọ̀lù lẹ́yìn, ṣùgbọ́n nígbà tó dé ìkóríta kan, ó sún, ó sì wá wò wípé jẹ́ kóun yí padà sí ayé ìsinsìnyí, ó sì padà láti máa tẹ̀lé Pọ́ọ̀lù, ó bá ayé ìgbà náà lọ. Because there was either no presence of the Holy Spirit and there was nobody to caution him, he went to the world. Bóyá torí wípé kò ní ìfarahàn, kò sí ìfarahàn agbára ẹ̀mí mímọ́ nínú rẹ̀, tàbí kò sí ẹni láti dá lẹ́kun láti má ṣe ṣe bẹ́ẹ̀, ó padà sínú ayé. And the third example is Gehazi. Àpẹẹrẹ ìkẹta òun náà ni Gehazi. Gehazi saw how the Syrian leader, world leader, what is his name? Naaman came, gave everything to his master Elisha. He did not take anything. Gehazi, ó rí bí jagunjagun ará Síríànì Námánì bí ó ti wá sí ọ̀dọ̀ ọ̀gá rẹ̀ Elisha tó sì fún ní àwọn ẹ̀bùn ṣùgbọ́n tí Elisha ò gbà lọ́wọ́ rẹ̀. In 2 Kings chapter 5. Nínú ìwé ọba kejì orí karùn-ún. Verse 20 to 24. Ẹsẹ̀ 20 sí 24. 2 Kings 5, 20 to 24. Ọba kejì orí karùn-ún ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 24. But Gehazi, the servant of Elisha, the man of God, said, behold, my master hath spared Naaman, this Syrian, in not receiving at his hands that which he brought. But as the Lord liveth, I will run after him and take somewhat of him. Ṣùgbọ́n Gehazi, ìránṣẹ́ Elisha, ènìyàn Ọlọ́run náà wípé kíyèsí, Olúwa mi ti dá Námánì ará Síríà yìí sí, ní tí kò gba nǹkan tí ó mú wá lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ, èmi ó sáré bá, èmi ó sì gba nǹkan lọ́wọ́ rẹ̀. So Gehazi followed after Naaman, and when Naaman saw him,
running after him, he lighted down from the chariot to meet him and said, "Is it all well?" Bẹ́ẹ̀ ni Gèhásì lépa Námánì nígbà tí Námánì rí i tí ń sáré bọ̀ lẹ́yìn òun. Ó sọ̀kalẹ̀ kúrò nínú kẹ́tẹ́kẹ́tẹ́ láti pàdé rẹ̀. Ó sì wí pé àlàáfíà kọ́. And he said, "All is well, my master has sent me." He was telling a lie, saying, "Behold, even now there be come to me from Mount Ephraim 2 young men of the sons of the prophets. Give them, I pray thee, a talent of silver and 2 changes of garments." Ó sì wí pé àlàáfíà ni Olúwa mi rán mi, ó ń parọ́. Wípé kíyèsí nísinsìnyí ni ọ̀dọ́mọkùnrin méjì nínú àwọn ọmọ wòlíì tí òkè Éfráímù wá ọ̀dọ̀ mi. Èmi bẹ̀ ọ́ fún wọn ní tálẹ́ǹtì fàdákà kan àti ìpààrọ̀ aṣọ méjì. And Naaman said, "Be content, take 2 talents. And he urged him and bound 2 talents of silver in 2 bags with 2 changes of garments, and laid them upon 2 of his servants, and they bare them before him. Námánì sì wí pé fi ara balẹ̀, gba tálẹ́ǹtì méjì, ó sì rọ̀ ọ́, ó sì di tálẹ́ǹtì fàdákà méjì sínú àpò méjì, pẹ̀lú ìpààrọ̀ aṣọ méjì, ó sì gbé wọn ru ọmọ ọ̀dọ̀ rẹ̀ méjì, wọ́n sì rù wọ́n níwájú rẹ̀. Verses 26 and 27. Ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n àti ìkẹtàdínlọ́gbọ̀n. In that 2 Kings chapter 5. Ìwé ọba kejì orí karùn-ún kan náà. He came home, he didn't tell his master, and what happened? Ó wá sílé, kò wí fún olúwa rẹ̀ kí lohun tó sì ṣẹlẹ̀. And the master Elisha said, and he said unto him, "Went not my heart with thee when the man turned again from his chariot to meet thee? Is it a time to receive money and to receive garments and olive yards and vineyards and sheep and oxen and men servants and maid servants?" Èlíṣà olúwa rẹ̀ sì wá wípé, òun sì wí fún un pé, ọkàn mi kò wá bá ọ lọ. Nígbà tí ọkùnrin náà fi yí padà kúrò nínú kẹ̀kẹ́ rẹ̀ láti pàdé rẹ̀, èyí á ṣe àkókò àti gba fàdákà àti láti gba aṣọ àti ọgbà ólífì àti ọgbà àjàrà àti àgùntàn àti màlúù àti ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin. Then Elisha pronounced, "The leprosy therefore of Naaman shall cleave unto thee and unto thy seed forever." And he went out from his presence a leper as white as snow. Èlíṣà wá kéde, nítorí náà, ẹ̀tẹ̀ Námánì yóò lẹ̀ mọ́ ọ àti irú ọmọ rẹ̀ títí láé. Ó sì jáde kúrò níwájú rẹ̀ lé adẹ́tẹ̀ tí ó funfun bí òjò dídì. His life was full of lies and covetousness. Ayé rẹ̀ kún fún irọ́ àti ojúkòkòrò. He didn't love God, neither did he love the job he was doing for God. Kò fẹ́ràn Ọlọ́run, bẹ́ẹ̀ sì ni kò fẹ́ràn iṣẹ́ tó ń ṣe fún Ọlọ́run. And as a result of that, Nítorí ìdí eléyìí, he left that job as a leprosy. Somebody as a leper. Ó wá fi iṣẹ́ yìí sílẹ̀ gẹ́gẹ́ bí adẹ́tẹ̀. And unfortunately, the curse descended on his children. Ṣùgbọ́n ó ṣe ni láàánú wípé ẹ̀gún yìí ó kọjá sórí àrọ́mọdọ́mọ rẹ̀. What caused all this? Kí lohun tó fà wọ̀nyí? These were the people I have just mentioned. They were not filled with the Holy Spirit, or perhaps disobeyed the Holy Spirit when the Holy Spirit was talking. Àwọn tí a ti mẹ́nu bà wọ̀nyí, torí pé wọn ò kún fún agbára ẹ̀mí mímọ́, tàbí bóyá wọ́n ṣe àìgbọ́ràn sí ẹ̀mí mímọ́ nígbà tí ó ń bá wọn sọ̀rọ̀. In John 14:26 it says, "But the Comforter, which is the Holy Ghost, whom the Father will send in my name, he shall teach you all things, and bring all things to your remembrance, whatsoever I have said unto you." Jòhánù orí 14 ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Ṣùgbọ́n olùtùnú náà, ẹ̀mí mímọ́, ẹni tí baba yóò rán lé orúkọ mi, òun ni yóò kọ́ yín lé ohun gbogbo, yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún yín. Any life without the Holy Spirit is a useless life. Ìgbé ayé láìsí ẹ̀mí mímọ́, ó jẹ́ ìgbé ayé tí kò Even ní when that lárí. person says he's a Christian, Tí irú ènìyàn bẹ́ẹ̀ bá tilẹ̀ sọ wípé òun jẹ́ onígbàgbọ́, he's an empty vessel, ó jẹ́ òfo àgbá lásán. and he'll be fumbling here and there. Irú ènìyàn bẹ́ẹ̀ a sì máa ṣìwàwù ní ìlọ́run. Perhaps, let me tell you, if you don't know,
Who is the Holy Spirit? Jẹ́ kí n wá sọ fún ọ bóyá o ò tilẹ̀ mọ̀ ta ni ẹ̀mí mímọ́ yìí gan. The Holy Spirit is God. Ẹ̀mí mímọ́ yìí ó jẹ́ Ọlọ́run. In another way, it's called the Comforter. Lọ́nà mìíràn, à ń pè ní olùtùnú. The Holy Spirit is the third person within the Godhead. Ẹ̀mí mímọ́ yìí ó jẹ́ ẹnì kẹta lára Ọlọ́run orí. God the Father, Ọlọ́run the Bàbá, Son, Ọmọ and the Holy Spirit. àti ẹ̀mí mímọ́. Thirdly, knowledge of whom depends on the revelation of the Father and the Son. Ìkẹta, ìmọ̀ ẹni tí ó gbẹ́kẹ̀lé ìfihàn Ọlọ́run Bàbá, ìfihàn Bàbá àti Ọmọ. Whatever God the Father and Son tell him, he will tell the person in whom he lives. Ẹnikẹ́ni, ohunkóhun tí Ọlọ́run Bàbá àti Ọmọ bá wí fún, yóò wí fún ẹni tí ó ń gbé inú rẹ̀. The Holy Spirit, number 4, is the life-giving presence in the church. Ìkẹrin, ẹ̀mí mímọ́ yìí ni ẹni tí ó ń fún ìjọ ìsinsìnyí ní ìyè. Any church without the Holy Spirit will be full of pieces of sins and whatever you can call it. Ìjọkíjọ tó bá wà láìsí ẹ̀mí mímọ́ yóò kún fún àwọn onírúurú ẹ̀ṣẹ̀ kéékèèké àti ohunkóhun tá a lè pè wọ́n. The Holy Spirit, number 5, communicates the power to the individual Christian. Ẹ̀mí mímọ́ Ọlọ́run yìí ìkarùn-ún ni ó ń fún olúkúlùkù Kristẹni ní agbára. The power to do so many things. Agbára láti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. And that is why in 1 Corinthians chapter 12, we see so very many gifts given to individuals in the church by the Holy Spirit. Èrèdí nìyí tí a fi rí nínú ìwé Kọ́ríńtì orí 12, onírúurú àwọn ẹ̀bùn ni ó wà tí ẹ̀mí mímọ́ máa ń fún olúkúlùkù ènìyàn nínú ìjọ. So that now there are diversities of gifts, but the same Spirit. Nítorí onírúurú ẹ̀bùn ní ń bẹ ṣùgbọ́n láti ọwọ́ ẹ̀mí kan náà. Number 6, the Holy Spirit reveals secrets. Ìkẹfà, ẹ̀mí mímọ́ Ọlọ́run máa ń fi àwọn àṣírí hàn. It reveals secrets. Ó máa ń fi àwọn àṣírí Of hàn. whatever wants to happen to you. Àṣírí ohunkóhun tó bá fẹ́ ṣẹlẹ̀ sí ọ. As an individual. Gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Or as a leader in the church. Tàbí gẹ́gẹ́ bí aṣáájú nínú ìjọ. And in so many areas of life. Àti ní onírúurú ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. So that the church will pray and so that they will deliver such that are already detained. Kí ìjọba lè gba àdúrà, kí a sì lè gba irú ẹni tí a ti fi sínú àhámọ́ bẹ́ẹ̀. So we can see also number 7, the Holy Spirit brings each individual Christian to the mediator. Bákan náà, a lè rí ìkeje ní wípé ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa mú olúkúlùkù Kristẹni wá sí ọ̀dọ̀ alágbàwí. And who is that mediator? Ta sì ni alágbàwí yìí? That is Jesus. Òun náà ni Jésù. He's a lawyer. Ó jẹ́ He agbẹjọ́rò. sits at the right hand of the Lord begging for you and for me. Ó jókòó lọ́wọ́ ọ̀tún Olódùmarè tó ń ṣèpẹ̀ tó ń bẹ̀bẹ̀ fún ìwọ àti èmi. The Holy Spirit doesn't sleep. Ẹ̀mí mímọ́ kì í sùn. He's living in you and in me. Ó ń gbé inú rẹ àti èmi. And that is why anytime you want to go astray, he will continue to warn. He will continue to warn. So your 2 ears must be open to hear. Èrèdí nìyí nígbàkúgbà tá a bá fẹ́ ṣìnà yóò máa kìlọ̀ fún wa, yóò máa kìlọ̀ fún wa. Nítorí náà, etí rẹ méjèèjì ó ní láti ṣí sílẹ̀ kó máa gbọ́. The Holy Spirit strengthens Ẹ̀mí mímọ́ ó ń fúnni ní okun. and purifies his own personality and knits a person closely even to God as those who are faithful to him. Ó sì máa ń fọ ènìyàn mọ́ ẹnì kọ̀ọ̀kan. Ó sì máa ń mú wa súnmọ́ Ọlọ́run tímọ́tímọ́, pàápàá jùlọ iyejú àwọn tí wọ́n jẹ́ Kristẹni. And he will bring them to eternal life. Yóò sì mú wọn wá sí ayérayé Through the resurrection of the body. nípa àjíǹde ti ara. So we can see that the work of the Holy Spirit is so much in the life of any Christian that we can't do without him. Nítorí náà, a lè rí wípé iṣẹ́ ẹ̀mí mímọ́ ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ nínú ayé Kristẹni tá ò lè ṣe láìsí. Then the Bible says in Ephesians 1:13, Nítorí náà, Bíbélì sọ nínú ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 13. in whom ye also trusted, after that
ye heard the word of truth, the gospel of your salvation, in whom also after that ye believed, ye were sealed. Ye were sealed with that Holy Spirit of promise. Nínú ẹni tí ẹ̀yin pẹ̀lú, nígbà tí ẹ̀yin ti gba ọ̀rọ̀ òtítọ́ ni ìyìn rere ìgbàlà yín. Nínú ẹni tí nígbà tí ẹ̀yin ti gbàgbọ́ pẹ̀lú, a fi ẹ̀mí mímọ́ ìlérí nì ṣe èdìdì yín. And in that Ephesians 4 verse 30, Bákan náà nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 30. we have been given an advice and we have been warned. And grieve not the Holy Spirit of God. When you begin to sin, the Holy Spirit will just leave you. Where ye are sealed unto the day of redemption. A ti kìlọ̀ fún wa, a sì ti gbà wá níyànjú, ẹ má ṣe mú ẹ̀mí mímọ́ Ọlọ́run bínú. Nígbà tó bá ń dá ẹ̀ṣẹ̀, ṣe ló ń mú ẹ̀mí mímọ́ Ọlọ́run bínú, ẹ̀mọ́ yóò sì fi ọ́ sílẹ̀, ẹni tí a fi ṣe èdìdì yín de ọjọ́ The Holy ìdájọ́. Spirit will not say, excuse me, I'm going. No. Ẹ̀mí mímọ́ kò ní sọ wípé jọ̀wọ́ ṣe gáfárà fún mi mò ń lọ He goes rárá. out, you become an empty vessel. Yóò jáde irú ènìyàn bẹ́ẹ̀ á wá di òfo You àgbá. can still be preaching, you can still be doing anything, but you are empty. Ó sì lè máa wàásùn, kó sì máa ṣiṣẹ́ fún Ọlọ́run, ṣùgbọ́n òrùfo ni ọ́. Haven't seen the functions of the Holy Spirit. Lẹ́yìn ìgbà tí a ti wo àwọn iṣẹ́ ẹ̀mí mímọ́, Then I am asking you a question. Have you been baptized? mo wá ń bi ọ́ ní ìbéèrè, a ti fi ẹ̀mí mímọ́ Ọlọ́run kún ọ Have bí? you been filled? A ti kún ọ bí? Have you been held by the Holy Spirit? A ti dì ọ́ mú láti ọwọ́ ẹ̀mí mímọ́ bí? And have you been directed at all times towards doing God's will by the Holy Spirit? A ti tọ́ lọ́nà kan tàbí òmíràn láti ọwọ́ ẹ̀mí mímọ́ láti máa ṣe Do iṣẹ́ you Ọlọ́run have bí? the hope at last to get to heaven at last through the power of the Holy Spirit? Ǹjẹ́ o ní ìrètí wípé o fẹ́ dé ọ̀run ní ìkẹyìn nípasẹ̀ agbára ẹ̀mí If mímọ́ you bí? cannot answer all these questions, you need to go and search yourself. Tí o bá lè dáhùn àwọn ìbéèrè wọ̀nyí, o ní láti lọ yẹ ara rẹ wò. The role of the Holy Spirit in the church of God Àwọn iṣẹ́ ẹ̀mí mímọ́ nínú ìjọ Ọlọ́run and the child of God àti nínú ayé ọmọ Ọlọ́run is so vital that survival seems virtually impossible to live without him. ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ tó jẹ́ wípé àwọn tó wà láàyè wọ́n rí wípé kò ṣeé ṣe fún wọn láti wà láàyè láìsí ẹ̀mí mímọ́ Without yìí. the Holy Spirit, you can't do anything. Láìsí ẹ̀mí mímọ́ o ò lè ṣe ohunkóhun. Without the Holy Spirit, you will be of the flesh. Láìsí ẹ̀mí mímọ́ o jẹ́ ti ara. We see Jesus made several statements that emphasize the importance of the Holy Spirit in the life of Christians. A rí Jésù tó sọ onírúurú àwọn ọ̀rọ̀ tó ṣe àtẹnumọ́ rẹ̀ wípé ẹ̀mí mímọ́ Ọlọ́run ó ṣe pàtàkì nínú ìgbé ayé onígbàgbọ́. In John 14 verse 16, Nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ ìkẹrìndínlógún. John 14:16. Jòhánù orí 14 ẹsẹ̀ ìkẹrìndínlógún. John 14 verse 16. Ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ And ìkẹrìndínlógún. I will pray the Father, and he shall give you another comforter, that he may abide with you forever, forever, forever. Èmi ó sì béèrè lọ́wọ́ Bàbá, òun ó sì fún yín ní olùtùnú mìíràn kí ó lè máa bá yín gbé títí láé, títí láé, títí láé. Until we get back to God, Jesus says he will not allow the Holy Spirit to leave us. Títí dìgbà tá ó fi padà sọ́dọ̀ Ọlọ́run, Jésù sọ wípé òun kì yóò jẹ́ kí ẹ̀mí mímọ́ kó fi wá sílẹ̀. Hey, do you allow the Holy Spirit to run away from you? Ǹjẹ́ òun gba ẹ̀mí mímọ́ Ọlọ́run láàyè láti sá fún ọ bí? By disobedience? Nípa ṣíṣe By àìgbọràn, not doing his job? nípa kíkọ̀ láti By ṣe doing iṣẹ́ your rẹ̀, way? nípa lílọ ní ọ̀nà rẹ̀. I pray God will forgive and make you to return back to him. Mo gbàdúrà wípé Ọlọ́run yóò dáríjì ọ́, yóò sì mú kí o padà sọ́dọ̀ rẹ̀. In John 15:26. Jòhánù orí 15 ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. But when the Comforter is come, whom I will send unto you from the Father, can you say it? Even the Spirit of truth. He doesn't he hates lying. Which proceeded from the Father, he shall testify of me. Ṣùgbọ́n nígbà tí olùtùnú náà bá dé, ẹni tí èmi ó rán ṣe a lè rí sí yín láti ọ̀dọ̀ Baba wa, àní ẹ̀mí òtítọ́ ni ó kórìíra èké tí ń ti ọ̀dọ̀ Baba wa, òun náà ni yóò jẹ́rìí mi. This is Jesus talking. Jésù nìyí tó ń sọ̀rọ̀. He knows about the Holy Spirit. Ó mọ̀ nípa ẹ̀mí mímọ́. And of course, he said the Holy Spirit will testify of him. Àti ó sọ wípé ẹ̀mí mímọ́ yóò jẹ́rìí nípa òun. Anything you
you want to do that is contrary to the will of God when the Holy Spirit says, no, it's not the will of God, it's testifying of Jesus. Ohunkóhun tó bá fẹ́ ṣe tí kìí ṣe ti Ọlọ́run tí ẹ̀mí mímọ́ ṣe sọ fún ọ wípé rárá kìí ṣe ti Ọlọ́run ẹ̀mí mímọ́ ó ń jẹ́rìí nípa ti Don't Jésù. go to that place. Má ṣe lọ sí ibẹ̀ ni. Don't join those people. Má ṣe darapọ̀ mọ́ àwọn Don't ènìyàn have wọn ni. hand in that person. Má ṣe náwó nínú Run ohun tí away wọ́n fẹ́ from ṣe that yẹn. sister. Sá fún arábìnrin yìí. That is the Holy Spirit talking. Ẹ̀mí mímọ́ nìyí tó ń sọ̀rọ̀. Oh, but when you are proud and say, but I am a strong Christian, you discover your time of destruction is near. Ṣùgbọ́n nígbà tó bá ń gbéraga tó ń sọ wípé onígbàgbọ́ tó le tó fẹsẹ̀ rinlẹ̀ ni mí tó sì ṣe àìgbọ́ràn ó ṣàkíyèsí wípé àkókò àti ṣubú rẹ̀ ó ń súnmọ́. In John 16:7, Nínú ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ ìkeje. it says, nevertheless, I tell you the truth. It is expedient for you that I go away. For if I go not away, the Comforter will not come unto you. But if I depart, I will send him unto you. This is Jesus talking about the Holy Spirit. Òtítọ́ ni èmi ń sọ fún yín, àǹfààní ni yóò jẹ́ fún yín bí èmi bá lọ. Nítorí bí èmi kò bá lọ, olùtùnú kì yóò tọ̀ yín wá. Ṣùgbọ́n bí mo bá lọ, èmi ó rán sí yín. Jésù nìyí tó ń sọ̀rọ̀. I'm still talking about the Holy Spirit. Mo sì ń sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́. Without the Holy Spirit, Láìsí ẹ̀mí mímọ́, the Great Commission could not be carried out. iṣẹ́ ńlá ni tá a gbélé wa lọ́wọ́ a ò ní lè ṣe é. In Acts 1:8. Iṣẹ́ àwọn àpọ́stélì orí kìíní ẹsẹ̀ Acts ìkẹjọ. 1:8 says, Iṣẹ́ àwọn àpọ́stélì orí kìíní ẹsẹ̀ ìkẹjọ wípé for ye shall receive power. After that, the Holy Spirit is come upon you, and ye shall be witnesses unto me, both in Jerusalem and in all Judea and in Samaria, and unto the uttermost part of the earth. ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára. Nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà àti ní Samaria àti títí dé òpin ilẹ̀ ayé. Many people today cannot preach the word. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ni wọn ò lè wàásù ọ̀rọ̀ náà. Many cannot go out by himself alone. Ọ̀pọ̀lọpọ̀ ni wọn ò lè dá jáde fúnra wọn. Many are so afraid even to preach Christ to any person. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀rù tó bẹ́ẹ̀ gẹ́ tí wọn ò lè wàásù Kristi fún àwọn tí wọ́n bá But rí. let me tell you, Ṣùgbọ́n jẹ́ kí n wí fún ọ. do you know when the Holy Spirit is active in your life? Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé nígbà tí ẹ̀mí mímọ́ tó bá wà lẹ́nu iṣẹ́ nínú ayé rẹ, We become exceptionally empowered for soul winning. a ó wá fún wa ní àkànṣe agbára fún iṣẹ́ ìjèrè ọkàn Even in every difficult situations. àti pàápàá jùlọ ní àwọn ọ̀nà tó bá dàbí ẹni pé nǹkan le. We will see him moving us. A ó rí i tí yóò máa tì wá. We will see him saying go. A ó rí i tí yóò máa sọ wípé ó yá lọ. And we cannot reject it. A ò sì lè kọ̀rọ̀ sí lẹ́nu. This happened to Peter and John. Eléyìí ṣẹlẹ̀ sí Pétérù àti Jòhánù. When the power of the Holy Spirit Nígbà tí agbára ẹ̀mí mímọ́ told them to go to the church tó wí fún wọn láti lọ sínú ìjọ in Jerusalem. ní Jerúsálẹ́mù. And by the time they got there, they met a crippled man even from birth. Nígbà tí wọ́n sì dé ibẹ̀, wọ́n rí ọkùnrin abirùn tó yarọ̀ kan láti ìgbà tá a tilẹ̀ ti bí i. And by the time the man saw him or saw them, Nígbà tí ọkùnrin yìí sì rí wọn, he was asking for money. ó ń béèrè owó. That was what was important to him. Ohun tó ṣe pàtàkì sí i ni eléyìí. But we discovered that Peter and John told him, we are gospel people, we are not so rich, but we have something that is better than money. Ṣùgbọ́n Pétérù àti Jòhánù wọ́n wí fún wípé oníyìnrere ni wá o, a ò fagbára lówó lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n a ní ohun tó sàn ju owó lọ. In the name of Jesus, stand up and walk. Ní orúkọ Jésù, dìde kí o sì máa rìn. His hand was held, Wọ́n di ọwọ́ rẹ̀ mú, and he stood up ó sì dìde dúró. and started running, walking, jumping. He was so full of joy. Ó sì wá ń rìn, ó ń fò sókè, ó kún fún ayọ̀. And he leaping up stood and walked and entered with them, into the temple, walking and leaping and praising God. Iṣẹ́ àwọn àpọ́stélì orí 3 ẹsẹ̀ 8. Ó sì ń fò sókè ó dúró, ó sì bẹ̀rẹ̀ sí í rìn, ó sì bá wọn wọ inú tẹ́ḿpìlì lọ. Ó ń rìn, ó sì ń fò,
ó sì ń yin Ọlọ́run. The Sanhedrims, they saw many people rejoicing. Many people rally as a result of this started being converted without even preaching to them. Nítorí ìdí eléyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n rí wọ́n bẹ̀rẹ̀ sí ní yí padà láì tilẹ̀ sẹ́ni tó wàásù fún wọn. The Sanhedrims now, they descended upon Peter and John. Àwọn ará inú tẹ́ḿpìlì báyìí wọ́n wá gbójú agan sí Pétérù àti Jòhánù. And Ananias, the high priest, and Caiaphas, and John, and Alexander, and as many as were of the kindred of the high priest were gathered together at Jerusalem. Àti Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 4 ẹsẹ̀ 6 àti Anna olórí àlùfáà àti Káífà àti Jòhánù àti Alexandru àti iye àwọn tí ń ṣe ìbátan olórí àlùfáà. They gathered together. Wọ́n kóra wọn papọ̀. And by the time they gathered together, nígbà tí wọ́n kó ara wọn papọ̀. They were confused. Ìpòrúurú bá ọkàn wọn. They were confused. Ìpòrúurú bá ọkàn wọn. Let's see what happened in Acts 4:16 to 21. Ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ nínú Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 4 ẹsẹ̀ 16 sí 21. Acts 4:16. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 4 ẹsẹ̀ 16. See, what shall we do to these men? For that indeed a notable miracle had been done by them. Is manifest to all them that dwell in Jerusalem, and we cannot deny it. Wípé kí ni àwa ó ti ṣe àwọn ọkùnrin wọ̀nyí tí ń pe iṣẹ́ àmì tí ó dájú tí ọwọ́ wọn ṣe. Ó hàn gbangba fún gbogbo àwọn tí ń gbé Jerúsálẹ́mù, àwa kò sì lè ṣẹ̀. And in verse 17, but that it spread no further among the people, let us straightly threaten them that they speak henceforth to no man in this name. Ẹsẹ̀ 17 ṣùgbọ́n kí ó má bàa tàn kálẹ̀ síwájú mọ́ láàárín àwọn ènìyàn, ẹ jẹ́ kí a kìlọ̀ fún wọn pé láti ìsinsìnyí lọ kí ó má ṣe fi orúkọ yìí sọ̀rọ̀ fún ẹnikẹ́ni mọ́. And what did they do? Kí lóhun tí wọ́n sì ṣe? And they called them and commanded them not to speak at all, nor teach in the name of Jesus. Nígbà tí wọ́n sì pè wọ́n, wọ́n pàṣẹ fún wọn kí wọ́n má ṣe sọ̀rọ̀ rárá, bẹ́ẹ̀ ni kí wọ́n má ṣe kọ́ni ní orúkọ Jésù mọ́. And in verse 19, but Peter and John answered and said unto them, whether it be right in the sight of God to hearken unto you, more than unto God, judge ye. Ẹsẹ̀ 19 ṣùgbọ́n Pétérù òun Jòhánù dáhùn, wọ́n sì wí fún wọn pé bí ó bá tọ́ lé ojú Ọlọ́run láti gbọ́ ti yín ju ti Ọlọ́run lọ, ẹ gbà á rò. For we cannot but speak the things which we have seen and heard. Àwa kò lè ṣàìmá sọ ohun tí àwa ti rí tí a sì ti gbọ́. So when they have further threatened them, they let them go, finding nothing how they might punish them, because of the people. For all men glorify God for that which was done. Nígbà náà, nígbà tí wọ́n sì kìlọ̀ fún wọn sí i, wọ́n jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ. Nígbà tí wọn kò ti rí nǹkan tí wọ́n bá fi jẹ wọ́n ní ìyà nítorí àwọn ènìyàn, nítorí gbogbo wọn ní yin Ọlọ́run lógo fún ohun tí a ṣe. The Holy Spirit gave them power and boldness, not even to fear anybody. Ẹ̀mí mímọ́ Ọlọ́run fún wọn ní agbára àti ìgboyà láti má ṣe bẹ̀rù ẹnikẹ́ni. When you see people talking and speaking the truth at all times, even in the midst when people hate them, it is the Holy Spirit working. Nígbà tó bá rí àwọn tí wọ́n ń sọ òtítọ́ ní gbogbo ìgbà, pàápàá jùlọ láàárín àwọn tó kórìíra wọn, ẹ̀mí mímọ́ Ọlọ́run ló ń sọ̀rọ̀ nínú wọn. In Acts chapter 5, we're not going to read it, verses 1 to 11, we saw what happened. Nínú Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 5 ẹsẹ̀ 1 sí 11 òní kà, a ó rí ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. We saw how Ananias and Sapphira. A ó rí bí Ananias àti Sapphira.
how they sold a piece of land, bí wọ́n ti ta ilẹ̀ and how they hid part of the money. àti bí wọ́n ti mú lára owó náà pamọ́. Then they went to the church. Wọ́n wá lọ sí ilé ìjọsìn. Oh, by the time they were entering the church, Nígbà tí wọ́n dé àárín àwọn the ìjọ, Holy Spirit revealed to Peter ẹ̀mí mímọ́ Ọlọ́run wá tú àṣírí yìí fún Pétérù. and asked Ananias, Ó wá bi Ananiah léèrè. how much you sold the land? Ṣé iye tó ta ilẹ̀ nìyí? He said yes. Ó ní bẹ́ẹ̀ ni. The Holy Spirit hates what you call lying. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó kórìíra àwọn tó ń parọ́. And why are you telling lies against the Holy Spirit? Èé ṣe tó ṣe ń parọ́ fún ẹ̀mí mímọ́. And he fell down and died. Ó sì ṣubú lulẹ̀, ó kú. I pray we will not die unprofitably in the name of Jesus. Mo gbàdúrà wípé lórúkọ Jésù, a ò ní kú ikú àìlérè. The wife came again. Aya rẹ̀ dé. The same question was asked. A bí ní ìbéèrè kan náà. She said yes. Ó wí pé bẹ́ẹ̀ ni. And Peter said, the feet of those who carry your husband, they are coming again. Bí Pétérù sọ fún wípé ẹsẹ̀ àwọn tó gbé ọkọ rẹ̀ jáde wọ́n tún ń bọ̀ o. And before she knew, she fell down and died. Ká tó mọ ohun tó ṣẹlẹ̀, ó ṣubú lulẹ̀, ó sì kú. I started wondering if such things continue today in the church. I don't know how many people will remain in the church. Mo wá bẹ̀rẹ̀ sí ní rò ó wípé tírú nǹkan bẹ́ẹ̀ tó bá ń ṣẹlẹ̀ nínú ìjọ lónìí, bí ò mọ iye àwọn tó máa kù sínú If ìjọ. you tell a lie and you are a Christian that is filled with the Holy Spirit, for that day, you will not be happy until you go down to your knees. Tó bá jẹ́ onígbàgbọ́ tó kún fún ẹ̀mí mímọ́ tó bá parọ́ ní gbogbo ọjọ́ náà, o ò ní àlàáfíà àyàfi tó bá lọ lórí eékún rẹ láti I gbàdúrà. pray the power of the Holy Spirit will insulate our life and make us a different person in the hands of God in Jesus' Mo name. gbàdúrà wípé agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run yóò wọnú ayé wa ru wá sókè, yóò sì mú wa di ènìyàn ọ̀tọ̀ lórúkọ Jésù. Are you a Christian still telling lies, Ó wá jẹ́ Kìrìsìtẹ́nì bí tó ṣe ń parọ́, deceiving the people, tó ń tan àwọn ènìyàn jẹ, refusing to pay your tithes, tó kọ̀ láti san ìdámẹ́wàá rẹ, refusing to go to fellowship, tó kọ̀ láti lọ sí ìpéjọpọ̀, but filled with worldly passions? ṣùgbọ́n tó kún fún àwọn ọrọ̀ ayé yìí? You are already gone out of the will of God. Irú ènìyàn bẹ́ẹ̀ ó ti jáde kúrò You nínú have ìfẹ́ Ọlọ́run. backslided. Ó ti bojú wẹ̀yìn. Oh, you have been driven away from the Holy Spirit. Ó ti lọ kúrò lọ́dọ̀ ẹ̀mí mímọ́. Your heaven is already blocked and sealed. Ọ̀run rẹ láti ṣe. Repent before it is too late. Ronúpìwàdà kí ó tó pẹ́ jù. The Holy Spirit leads us to live a holy life. Ẹ̀mí mímọ́ Ọlọ́run máa ń tọ́ wa láti gbé ìgbé ayé He wants ìwà us to mímọ́. be pure. Ó fẹ́ kí a jẹ́ funfun. He wants us to be pure. Ó fẹ́ kí a jẹ́ funfun. In Matthew chapter 5 verse 8. Mátí orí karùn-ún ẹsẹ̀ ìkẹjọ. Matthew 5:8. Mátí orí karùn-ún ẹsẹ̀ ìkẹjọ. Blessed are the pure in heart. What will happen? They shall see God. Alábùkún fún ni àwọn onínú funfun, kí ni yóò ṣẹlẹ̀? Nítorí wọn ò rí Ọlọ́run. The pure in heart means a heart that contains no other thing but God. Àwọn onínú ọkàn funfun jẹ́ ọkàn tí kò sí ohunkóhun tó wà nínú rẹ̀ àyàfi Ọlọ́run. The thought of that heart is thought of God every time. Èrò irú ọkàn bẹ́ẹ̀ yóò jẹ́ ti èrò Ọlọ́run ní gbogbo ìgbà. In Philippians 4:8, Philippians chapter 4 verse 8 says, Fílípì orí kẹrin ẹsẹ̀ ìkẹjọ wípé, finally, brethren, whatsoever things are true. Are you sure? Number one, whatsoever things are honest. Can you make that? Whatsoever things that are just. Are you hearing? Whatsoever things that are pure. Whatsoever things that are lovely. Whatsoever things that are of good report. If there be any virtue, and if there be any praise, think on these things. ní àkótán, ará, ohunkóhun tí ń ṣe òótọ́ ṣé a lè rí? Ohunkóhun tí ń ṣe ọ̀wọ̀ ṣé à ń gbọ́? Ohunkóhun tí ń ṣe títọ́, ohunkóhun tí ń ṣe mímọ́, ohunkóhun tí ń ṣe fífẹ́, ohunkóhun tí ó ní ìròyìn rere. Bí ìwà títọ́ kan bá wà, bí ìyìn kan bá sì wà, ẹ máa gba nǹkan wọ̀nyí rò. Do you know the intents and contents of the human life go in the heart? Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ohun gbogbo tí ènìyàn ń ṣe ó lọ nínú ọkàn? So God is interested in the purity of our hearts. Nítorí náà, Ọlọ́run ṣe inú dídùn
sí ìwà funfun ọkàn wa. If the heart is pure, Nígbà tí ọkàn bá funfun, it will reflect in the actions of man or woman. yóò hàn nínú ìgbésẹ̀ tàbí ìwà tí ènìyàn ń wù. God wants our heart to be yielded to Him Ọlọ́run fẹ́ kí a darí ọkàn wa sí ọ̀dọ̀ rẹ̀ and not the world láì ṣe ayé or the pleasures of the world. tàbí àwọn ọrọ̀ tó wà nínú ayé. The Holy Spirit lives in a holy environment. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ni ó ń gbé ní àwọn agbègbè tó jẹ́ Yes, mímọ́. God is interested in cleansing the heart. Ọlọ́run ṣe inú dídùn sí fífọ ọkàn mọ́. Look at the advantages of a pure heart. Wo àwọn àǹfààní ọkàn funfun. If the heart is pure, Nígbà tí ọkàn bá jẹ́ funfun, it will produce transparency in our dealings with one another. yóò tayò àtàṣíwọ́sí ní ìbálò wa sí ẹlòmíràn. Number 2, Ìkejì, the motive behind our actions will not be evil. ìrètí tí a fi ń ṣe ohun kan tàbí tá a fi ń gbé ìgbésẹ̀ kan kì yóò ṣe sí ibi. But people without any pure heart, just say anything, take any step, they be thinking according to their evil heart's desire. Ṣùgbọ́n àwọn tí wọn ò ní ọkàn funfun, wọ́n á ronú àwọn tó lòdì, wọ́n á gbé ìgbésẹ̀ tó lòdì, wọ́n á sì máa ṣe gẹ́gẹ́ bí ọkàn wọn ti fẹ́. You will have a pure conscience towards God. Irú ènìyàn bẹ́ẹ̀ yóò ní ẹ̀rí ọkàn funfun sípa ti Ọlọ́run. And let me tell you, a pure heart produces holy living. Jẹ́ kí n wá sọ fún ọ, ọkàn funfun ni ó máa mú ìgbé ayé ìwà mímọ́ jáde. In Matthew chapter 12 verse 33, Mátí orí 12 ẹsẹ̀ 23. either make the tree good and his fruit good, or else make the tree corrupt and his fruit corrupt, for the tree is known by his fruit. Sọ igi di rere, èso rẹ̀ a sì di rere. Tàbí sọ igi di búburú, èso rẹ̀ a sì di búburú. Nítorí nípa èso lè a fi mọ igi. Whatever your heart is, that is exactly what you are. Ohunkóhun tí ọkàn rẹ bá jẹ́, òun náà gan ló jẹ́. Do you have a pure heart? Ǹjẹ́ o ní ọkàn funfun bí? Do you speak the truth always? Ǹjẹ́ o sọ òtítọ́ ní ìgbà Is gbogbo your bí? heart filled with love Ọkàn rẹ a kún fún ìfẹ́ or bí? hatred? Tàbí ìkórìíra? Where the Holy Spirit can live is pure. Ibi tí ẹ̀mí mímọ́ Ọlọ́run lè gbé, ó jẹ́ ibi funfun. There are blessings of pure heart. Àwọn ìbùkún wà fún àwọn ọkàn funfun. When you have a pure heart, Nígbà tí o bá ní ọkàn funfun, number 1, there will be no iota of fear and condemnation in you. àkọ́kọ́, kò ní sí ìbẹ̀rù kékeré bó ti léwu kó kéré mọ́, kò ní sí ìbẹ̀rù tàbí ìdálẹ́bi nínú rẹ̀. Whatever truth you tell, nothing else will be able, to cause any problem. Òtítọ́ kótítọ́ tó bá sọ, kò sí ohun mìíràn tí yóò lè dá wàhálà sílẹ̀. Then you have unlimited access to your master because there is no hindrance in your life. Ó wá lè ní àǹfààní tí kò ní òdùwọ̀n sí Ọlọ́run tó jẹ́ Olúwa nítorí wípé kò sí ìdílọ́wọ́ lójú ọ̀nà rẹ̀. Spirit of heart will make you to never lack the help of Almighty God. Ìwà funfun ọkàn ni kò ní mú kí o ṣe aláìní ìrànlọ́wọ́ Ọlọ́run He is alágbára. interested in the cases of those whose hearts are pure and humble. Inú Ọlọ́run máa ń dùn sí ọ̀rọ̀ àwọn tí wọ́n bá ní ọkàn funfun tí wọ́n sì rí ara wọn God is sílẹ̀. committed to help them and hear their prayers. Ọlọ́run máa ń fi ara jì láti ràn wọ́n lọ́wọ́ àti láti gbọ́ àdúrà wọn. When you read Psalm 73 verse 1, we're not going to read it, you will see, let God rule over the affairs of your life. Tí a bá wo orin Dáfídì orí 73 ẹsẹ̀ 1 ó rí níbẹ̀, jẹ́ kí Ọlọ́run wá máa ṣe àkóso ayé rẹ. Then, if that is the case, then you will see the good things of the Spirit. Tó bá wá rí bẹ́ẹ̀, ó rí àwọn rere ti ẹ̀mí. How do we receive the Holy Spirit? Báwo la ṣe lè gba ẹ̀mí mímọ́? 1, you must thirst for Him. Àkọ́kọ́, o gbọ́dọ̀ pòǹgbẹ fún un You thirst for what? bí o ti ń pòǹgbẹ fún omi. 2, you must seek tirelessly through prayers. Ìkejì, o ní láti wá nípa àdúrà léraléra. You must be hungry for Him. O ní láti máa pòǹgbà, ebi rẹ̀ ní láti máa pa ọ́. Then you must have a pure heart Bákan náà, o ní láti ní ọkàn funfun where He can live. níbi tó lè gbé. The Bible says we should not grieve the Holy Spirit. Bíbélì sọ wípé kí a má ṣe mú ẹ̀mí mímọ́ Ọlọ́run bínú. And so as a result of this, these are the virtues even to use to seek and get the Holy Spirit. Nítorí èrèdí yìí, àwọn nǹkan wọ̀nyí la lè lò láti rí
gba ẹ̀mí mímọ́. As we are going to the end of this message, Bí a ti ń lọ sí òpin iṣẹ́ ìránṣẹ́ yìí, note that a Christian gets dehydrated and spiritually dead as a result of lack of Holy Spirit. kíyèsí wípé Kìrìsìtẹ́nì ni ó máa ń gbẹ tó sì máa ń di òkú nínú ẹ̀mí nípasẹ̀ àìsí agbára àìsí ẹ̀mí That is mímọ́. why the Bible says in Acts 1:8 that without receiving the Holy Spirit we can do nothing. Èrèdí nìyí tí bẹ́ẹ̀ni fi sọ níṣe àwọn àpọ́sítélì orí kìíní ẹsẹ̀ ìkẹjọ wípé láìsí ẹ̀mí mímọ́ a ò lè ṣe ohunkóhun. Because the Holy Spirit emboldens us and empowers us. Torí pé ẹ̀mí mímọ́ Ọlọ́run máa ń fún wa ní ìgboyà ó sì máa ń fún wa ní agbára. You can go and read Acts 4:31-33. O lè wo ìṣe àwọn àpọ́sítélì orí kẹrin ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n sí ìkẹtàléníọgbọ̀n. Brother, are you rising and falling? Ará, ó wá ń ṣubú tó ń dìde bí. Being a weak Christian, Nítorí pé o jẹ́ aláìlera you onígbàgbọ́. cannot preach boldly because of witches and wizards. O ò lè wàásù pẹ̀lú ìgboyà nítorí àwọn oṣó àti àwọn You àjọ. have become a toy in the hands of demons. Ó ti wá di ohun ìṣeré ní ọwọ́ àwọn dìmọ́nì. Oh, all you need is the baptism of the Holy Ohun Spirit. tó nílò òun ni ìbátísí ti ẹ̀mí mímọ́. And this needs determination to please God. Eléyìí sì nílò ìpinnu láti bẹ Ọlọ́run. Let me tell you, Jẹ́ kí n wí fún ọ. the Bible mentions Bíbélì sọ wípé about the radiancy of Moses' face. nípa ti ìtànṣán ojú Mósè. The radiancy of Moses' face didn't result from a few hours and moments spent even in the divine presence. Ìtànṣán ojú Mósè yìí ni kò farahàn nípa wákàtí kékeré tó lò níwájú Ọlọ́run. It was the outcome of 40 days presence with God. Ó jẹ́ ohun tó jáde, ó jẹ́ àbájáde ogójì ọjọ́ tó lò níwájú Ọlọ́run. You want to receive the power of the Holy Spirit? Tó túmọ̀ sí pé tó bá fẹ́ gba agbára ẹ̀mí It's mímọ́, not a matter of seconds. kì í ṣe ọ̀rọ̀ ìṣẹ́jú àáyá. You must have been thirsty. O ní láti máa pòǹgbẹ. It could take you years. Ó lè gbà ọ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún. But depending on your seriousness. Ó dúró lórí bí o bá ti fọkàn sí i. The radiancy of Moses' eyes took 40 days of fasting and prayer. Ìtànṣán ojú Mósè ni ó gba ogójì ọjọ́ pẹ̀lú àwẹ̀ àti àdúrà. The blessing of Pentecost. Ìbùkún Pentikọ́stì It came after a 10 days prayer meeting. ni ó wá lẹ́yìn ìpàdé àdúrà ọlọ́jọ́ mẹ́wàá. And so you just have to use yourself, your time, and seek the Holy Spirit. Nítorí náà, o ní láti lo àkókò rẹ láti wá ẹ̀mí mímọ́. Are you ready? Ó wá ṣetán bí? Are you ready? Ó wá ṣetán bí? Are you ready? Ó wá ṣetán bí? Let us pray. Jẹ́ kí a gba àdúrà. Let us pray. Ẹ jẹ́ kí a gba àdúrà. Let us pray. Ẹ jẹ́ kí a gba àdúrà. Confess your sins. Jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ. And those that link you with ancestors and evil powers. Àti àwọn tó so ọ́ pọ̀ pẹ̀lú àwọn agbára ìdílé àti àwọn agbára òkú. Every other thing that has been deposited in your life that may disturb your being filled will be completely washed away in the name of Ohun Jesus. gbogbo tá a ti gbé sínú rẹ tó lè dí ọ lọ́wọ́ láti gba agbára ẹ̀mí mímọ́ yìí ni a ó wẹ̀nù pátápátá lórúkọ Jésù. Holy Ghost fire. Iná ẹ̀mí mímọ́. Fall upon me now in Jesus' name. Ṣubú lù mí báyìí ní orúkọ Jésù. You can pray this prayer for at least for 1 hour O lè gba àdúrà yìí fún bíi if you wákàtí are kan thirsty for the Holy Ghost. tí o bá ń pòǹgbẹ fún ẹ̀mí mímọ́. Every hole in my spiritual life Gbogbo ihò nínú ìgbé ayé be ìgbà closed mi in Jesus' ẹ name. máa dí ní orúkọ Be Jésù. closed in Jesus' Ẹ máa name. dí ní orúkọ Jésù. Every hole of talkativeness, Gbogbo ihò ìsọ̀rọ̀ jù, telling lies, irọ́ pípa and a lot of things. àti ọ̀pọ̀lọpọ̀ Oh, àwọn let it be closed. ẹ máa dí. God of holiness, Ọlọ́run mímọ́. purify me by fire in Jesus' name. Sọ mí di funfun pẹ̀lú iná ní orúkọ Jésù. God of holiness, Ọlọ́run mímọ́. purify me by fire in Sọ Jesus' mí di name. funfun nípa iná pẹ̀lú iná lórúkọ Jésù. All evil strangers in my body, Gbogbo àwọn àlejò ibi ní come out agbára of mi. your hiding places in Ẹ máa Jesus' jáde name. kúrò níbi ìsápamọ́sí yín lórúkọ Jésù. Negative materials Gbogbo àwọn èlò ibi circulating in my bloodstream, tó ń rìn káàkiri nínú ẹ̀jẹ̀ mi. be evacuated by fire in the name of Ẹ Jesus. máa jáde nípa iná lórúkọ Jésù. Holy Ghost fire, Iná ẹ̀mí mímọ́. purge my life, Wẹ ayé mi purge mọ́. my life, Wẹ ayé mi purge mọ́. my life, Wẹ ayé mi mọ́. purge my life Wẹ ayé mi in mọ́. the name of Ní Jesus. orúkọ Jésù.
every evil incision Gbogbo ìgbẹ́rẹ́ ibi on my head, ní orí mi, on my chest, ní àyà mi, on my palm, ní àtẹ́lẹwọ́ around mi, my legs. tó ta so mọ́ mi Evil lẹ́sẹ̀. effects on my spiritual life, spiritual life. Àwọn ohun ibi nínú ìgbé ayé ẹ̀mí. Burn by fire in Jesus' Wọ́n máa name. jóná ní orúkọ Jésù. I drink the blood of Jesus. Mo mu ẹ̀jẹ̀ Jésù. Keep swallowing for some time Bẹ̀rẹ̀ before sí you ní- receive until you receive the Holy Spirit. Bẹ̀rẹ̀ Keep sí ní swallowing fún for some ọ̀pọ̀lọpọ̀ time. ìgbà. I drink tó the gbà blood mímọ́. of Jesus. Mo mu ẹ̀jẹ̀ Jésù. Fire of God. Iná ẹ̀mí mímọ́. Burn all evil strangers in my life in Jesus' name. Jó gbogbo àlejò ibi run nínú ayé mi lórúkọ Jésù. Father, again, we thank you Bàbá lẹ́ẹ̀kan sí a dúpẹ́ for this message. fún iṣẹ́ ìránṣẹ́ yìí. It's an important Ó message jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tó ṣe that pàtàkì. can help us and lead us to heaven. Tó lè ràn wá lọ́wọ́ kó sì mú wa dé ọ̀run ní ìkẹyìn. As many Iyejú àwọn who had been converted for many years tí ó ti di ẹni ìràpadà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún and they are not filled with the power of the Holy Spirit. tí wọn ò sì tí ì kún fún agbára ẹ̀mí mímọ́. It's a gift to every Christian. Ó jẹ́ ẹ̀bùn fún gbogbo Kìrìsìtẹ́nì. Anything disturbing this in their life, trash them out in Jesus' name. Ohunkóhun tó ń dín nǹkan wọ̀nyí nínú ayé wọn lè jáde ní orúkọ Jésù. As many as are filled with the world and worldly things, trash the word out of them in Jesus' name. Irú àwọn àti iyejú àwọn tó kún fún ayé àti àwọn ayé ẹ tì í jáde nínú ayé wọn lórúkọ Jésù. Fill every one of us with the power of the Holy Spirit and fill us from time to time in the name of Jesus. Kún gbogbo wa kún agbára ẹ̀mí mímọ́ kí ẹ sì máa kún wa láti ìgbà dé ìgbà ní orúkọ Jésù. Count on the grace to obey Ẹ fún wa ní oore ọ̀fẹ́ láti gbọ́ràn and to listen to you. àti láti tẹ́tí sí ọ. As many times as the Holy Spirit will continue to warn us in the name of Jesus. Ní ọ̀kẹ́ àìmọye ìgbà bí ẹ̀mí mímọ́ ló ti máa kìlọ̀ fún wa ní orúkọ Jésù. In Jesus' precious and mighty name we pray. Ní orúkọ Jésù tó ṣe iyebíye tó ní agbára ní agbá àdúrà. Amen. Àmín. Amen. Àmín. Amen. Àmín.